Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Orúkọ mi ni Olúwatósìn Aya Adébọ́lá. Lórí ètò tí mo ṣẹ̀ fẹ́ ṣí yìí, ẹ máa rí ojú mi ní fún ìgbà àkọ́kọ́. Ẹ jẹ́ kí n yànnàná ìdí tí mo fi ń ṣe ohun tí mo fẹ́ ṣe yìí. Mo rí pé ní àwùjọ wa ní òde òní, àwọn ọmọ wa kì í ṣe ní ilẹ̀ Yorùbá nìkan ṣùgbọ́n káàkiri. Ṣùgbọ́n eléyìí tó súnmọ́ mi jù tí mo lè sọ nípa rẹ̀ ní ti èdè Yorùbá yìí. Àwọn ọmọ wa bóyá yálà ní òkè òkun tàbí àwọn tó ń wà ní orílẹ̀-èdè wa Nàìjíríà gan. Ìmí inú wọn, ẹlòmíà ní mo gbọ́, mi ò lè sọ. Ìmí á sọ wípé mi ò tiẹ̀ gbọ́ rárá. Ìmí á ní mo gbọ́ níwọ̀nba díẹ̀. Èyí wá fún mi ní àwọn apá tá máa ṣe lẹ́yìn àwọn wọ̀nyí. A máa sọ̀rọ̀ lórí àwọn ọ̀rọ̀ Yorùbá, álífábẹ́ẹ̀tì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láwọn nǹkan tí a lè kọ́ tí ó lè mú wa lè sọ Yorùbá yìí pẹ̀lú ìgboyà tí a fi lè kọ́ sí nípa rẹ̀. Ẹ bá mi ká lọ. Ìtàn yìí dá lórí Ìjàpá. Tí ẹ bá mọ̀, púpọ̀ nínú ìtàn Yorùbá máa ń dá lórí Ìjàpá tí ó fẹ́ di ọlọ́gbọ́n jù ní gbogbo ayé. Ìjàpá jókòó ní ọjọ́ kan. Ó wòye wípé ìbá dára kó jẹ́ pé èmi nìkan ni mo gbọ́n jù ní gbogbo ayé. Ṣùgbọ́n báwo ni mo ṣe fẹ́ ṣe? Ó bá rò nínú ara rẹ̀ pé bóun ṣe lè ṣe tóun bá rí ọgbọ́n gbà díẹ̀díẹ̀ nínú ọgbọ́n ti àwọn ẹranko yòókù, òun máa jẹ́ ẹranko tí ó gbọ́n jù ní gbogbo ayé. Ní báyìí, Ìjàpá gbé igbá kan. Ó ń lọ láti ẹranko kan sí ìkejì láti sọ wípé ẹ fún mi ní díẹ̀ nínú ọgbọ́n yín. Kékeré ni mo kàn nílò. Bẹ́ẹ̀ àwọn ẹranko wọ̀nyẹn wọ́n fún ní díẹ̀ nínú ọgbọ́n tiwọn. Wọ́n fún ní díẹ̀, eléyà fún ní díẹ̀, kìnìún fún ní díẹ̀, aláǹgbá fún ní díẹ̀, ẹyẹ fún ní díẹ̀. Bẹ́ẹ̀ Ìjàpá gba gbogbo ọgbọ́n wọ̀nyí, ó gbé e sínú igbá. Ó wá wòye pé bóun ṣe ti gba igbá yìí, òun fẹ́ lọ tọ́jú ẹ̀ síbi tí ọwọ́ kò ti ní tètè tó jẹ́ wípé òun nìkan ló ń láǹfààní láti ṣe. Ìjàpá bá gbé igbá yìí, ó gbé lọ sí ìdí igi kan. Ó fẹ́ lọ tọ́jú ẹ̀ sí orí igi náà. Ṣùgbọ́n bí Ìjàpá ṣe gbé igbá yìí, Ìjàpá fi igbá yìí ó fi kọ́ ọrùn, ó gbé síwájú. Ṣùgbọ́n bí Ìjàpá ṣe fẹ́ fi igbá yìí, bó ṣe fẹ́ gun igi pẹ̀lú igbá yìí, pàbó ló ń já sí. Bó ṣe ń gùn ló ń ré padà. Bó ṣe ń gùn ló dàbí pé igbá náà fẹ́ dànù. Ibi tó ti ń dùn kí igbá má dànù, kí gbogbo ọgbọ́n tó ti gbà kó má dànù, kí gbogbo ẹ̀ má já sí òfo. Ibẹ̀ ni ìgbín ti ń kọjá. Bí ìgbín ṣe wá ń kọjá tó rí, ó kí Ìjàpá. Pẹ̀lẹ́ o Ìjàpá. Ìjàpá dá a lóhùn. Ó bá ní kí ló ń ṣe? Ìjàpá ní igbá ọgbọ́n yìí ni mo fẹ́ lọ tọ́jú sí orí igi. Ṣùgbọ́n ó dàbí pé ó nira fún mi, ó ṣòro fún mi láti ṣe. Ní ìgbín bá sọ wípé o ò bá dẹ̀ wá yí igbá tó fi kọ́rùn yìí kó o yí sẹ́yìn. Tó bá ti yí sẹ́yìn, wàá lè rí igi gùn. Kí ni Ìjàpá gbọ́ eléyìí sí? Ó bá yí igbá sẹ́yìn lóòótọ́ lórí pé ó rọrùn fún òun láti gun igi yìí. Ṣùgbọ́n bí Ìjàpá ṣe wá gun igi yìí ló tún wá dánú rò wípé òun sọ wípé òun lòún fẹ́ gbọ́n jù. Òun dẹ̀ ti gba ọgbọ́n tó yẹ pé gbogbo ọgbọ́n tóun ti gbà ó ju eléyìí tó wà nínú ti ẹnìkan lọ. Ṣùgbọ́n bóun ṣe ní gbogbo ọgbọ́n yìí tó àti ṣe nǹkan tó kéré bí eléyìí tàbí tó dàbí pé kò fi bẹ́ẹ̀ nira. Bí òun ṣe ní ọgbọ́n yìí tó, òun ò ní ọgbọ́n láti mọ bó ṣe yẹ kóun ṣe. Bí Ìjàpá ṣe fi ìbínú bó ṣe fọ́ igbá ìmọ́lẹ̀ nìyẹn pé kò sí ẹnìkan tó dágbọ́n ní ayé. Nítorí náà ni mo ṣe ní kí ẹ bá mi rìnrìn àjò yìí, kí a jọ kọ́ ọ̀rọ̀ Yorùbá yìí papọ̀ torí pé ẹnìkan ò mọ̀ tán. Ẹ bá mi ká lọ. Ní ọ̀sẹ̀ tó ń bọ̀, màá tún máa rí yín. Èmi ni Olúwatósìn Aya Adébọ́lá. Ó dìgbà.